ọjà, eku ọjà, ọmọ eku ọjà, àyàgbó, àyàtọ̀, àyàjẹ, àyàmú, ọmọ eku wọn sì pé ẹ lárọ̀, sọ̀kalẹ̀ wá túnlé ayé sí ẹ lárọ̀. Olórí ọ̀rọ̀ ìṣítí tí a fẹ́ ṣe ní òun yìí iná ni ó dá lé lórí Tani Ọ̀rúnmìlà ni ọ̀rọ̀ tí a fẹ́ sọ ní òní. Ọ̀rúnmìlà bára mi ẹlẹ́sìn ọyán àdágbà odò, ó jẹ́ ẹlẹ́rìí ìpín. Ọ̀rúnmìlà ó jẹ́ òjíṣẹ́ Olódùmarè tí Olódùmarè rán kó wá tún ilé ayé ṣe. Ìgbà tí Olódùmarè, ìgbà tí kálukú tí à ń yan ìpín, tí à ń yan bí a ṣe gbélé ayé, kò sí ẹnìkan kan fẹ́ o àyàfi Ọ̀rúnmìlà ní wọ́n fi ń pè ní ẹlẹ́rìí ìpín. Ẹyẹ Yorùbá agbọ̀nràn òwe. Ọ̀rúnmìlà ló wà níbẹ̀ nígbà tí à ń yan ìpín, òun ló ń ṣe ẹ̀rí rẹ̀. Ọ̀rúnmìlà Olódùmarè fún ní agbára, ó sì jẹ́ bí Ọ̀rúnmìlà jẹ́ akéré fi inú ṣe ọgbọ́n. Akéré fi inú ṣọgbọ́n tó jẹun òun ni pé ìgbà tí gbogbo àwọn òòṣà, gbogbo ìránṣẹ́ tó jẹ́ àwọn òjíṣẹ́ tí Olódùmarè rán wáyé, Ọ̀rúnmìlà ni Olódùmarè ló fi ọgbọ́n, ni ó fi tọ́, ni ó fi hàn. Níbi tara Ọ̀rúnmìlà ni ó fi hàn. Nẹ́fí ń pè Ifásọ́nbẹ̀ níbi ọ̀kàrà sóde, níbi ọlọ́gbọ́n sóde ìjà, òmọ̀ràn sóde ayẹ, èèyàn tó fẹ̀yìn tọ̀pẹ̀ ní sóde náà pẹ̀ títí. Adíá fún gbogbo mọ̀lẹ́jọ́ tí wọ́n wọ́gbọ́n kiri, adíá fún Ọ̀rúnmìlà àwọn Ọ̀ṣúnjọ́ tí wọ́n wọ́gbọ́n kiri. Wọ́n ní Ọ̀rúnmìlà pẹ̀lẹ́ akéré finú ṣọgbọ́n. Ọ̀rúnmìlà yìí ni ó rí ọgbọ́n he ní ọjọ́ kìíní àná ló fi di pé ó ní ọgbọ́n. Bí gbogbo àwọn òòṣà yòókù, kálukú ló ní iṣẹ́ tí Olódùmarè rán. Ṣùgbọ́n bí Ṣàngó bí ó ṣe nǹkan lónìí, Ọ̀rúnmìlà náà ni ó tọ̀. Bí Ògún bí ó ṣe nǹkan, Ọ̀rúnmìlà ni ó tọ̀ lọ. Bí ẹgbẹ́ gbogbo àwọn òòṣà pátápátá mo lọ rí bá Ọ̀rúnmìlà ní. So bí Ọ̀rúnmìlà bí ó ṣe jẹ́ nù, ó jẹ́ ẹni tó jẹ́ ó kéré nù wọn, ṣùgbọ́n ọgbọ́n nù rẹ̀ àmọ́ tání. Ọ̀rúnmìlà ní ọgbọ́n. Òdùdù tí lórí ilé mèrè, orí ilé mèrè wọ́n bá ṣe fọ́ ní Ọ̀rúnmìlà. Ní ọ̀nà bẹ̀rù ẹni tí Ọ̀rúnmìlà jẹ́ òjíṣẹ́ Olódùmarè tó jẹ́ pé ara sẹ́ta ara wáyé ìní pé nǹkan báyìí ń ṣe lágbájá o, nǹkan báyìí ṣe tàmẹ̀lò. Kò sí ti ń ṣe oníkálùkù tí Ọ̀rúnmìlà ò rí o. Kò sí tí ń ṣe nǹkan tí Ọ̀rúnmìlà ọmọ. Ọ̀rúnmìlà àwọn àná ni, àwọn òní, a sì tún mọ ọ̀la ní Ọ̀rúnmìlà. Ọlọ́gbọ́n ọdún Ọ̀rúnmìlà ó sọ ní òdùdù tí lórí ilé mèrè kó má bàa ṣe fọ́. Ọ̀rúnmìlà jẹ́ ẹni tí Elédùmarè tó fi ọ̀rọ̀ ẹnu rẹ̀ sí. A ṣe pé Ọ̀rúnmìlà, a pè ní táwa pé Ifá. Ọ̀rọ̀ ẹnu Elédùmarè ní Ifá tí Olódùmarè tó fi ránṣẹ́ sí àwa ọmọ ẹ̀dẹ́ èèyàn nípasẹ̀ bára ní àgbọ̀n ní Ògún. Táà máa ti fá lónìí, táà ti fá lọ́la, táà ti ọ̀rọ̀ ẹnu Elédùmarè. Ṣùgbọ́n ta ló gbédè Elédùmarè? Ọ̀rúnmìlà ni. Ọ̀rúnmìlà jẹ́ ẹni tí ó gbé ọ̀rọ̀ Olódùmarè jáde sí àwọn ọmọ ẹ̀dá kí ó lè bá fi tún ayé ṣe, níbi tí Ọ̀rúnmìlà tó jẹ́. Gbogbo nǹkan tí máa ń ṣẹlẹ̀ ní ìlà oòrùn, ní ìwọ̀ oòrùn, ní màáyìngbò oòrùn, àríwá, gúúsù, Ọ̀rúnmìlà jẹ́ tó jẹ́ pé ojú tó lé ojú tó kó ni. Ọ̀rúnmìlà ní tàmọ́lẹ̀ sọ̀rọ̀ ló fi di pé bóyá ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní tọ́wọ́ bá rújú ọ̀dọ̀ Ọ̀rúnmìlà ń wà. Ọ̀rúnmìlà jẹ́ ẹni tó mọ wájú ọ̀rọ̀, ó jẹ́ ẹni tó mẹ́yìn ọ̀rọ̀, ó jẹ́ ẹni tó mọ mànígbùgbùn ọ̀rọ̀. Kò sí nǹkan kí nǹkan tí Ọ̀rúnmìlà ò lè tan ìmọ́lẹ̀ sí. Bí Ọ̀rúnmìlà bí ó ṣe jẹ́ rùn. Bàbá kúkú lókè jẹ̀tì. Ọ̀rúnmìlà jẹ́ ara àwọn òjíṣẹ́ Olódùmarè tó jẹ́ pé òkè jẹ̀tì ni Ọ̀rúnmìlà ló rọ̀ sí.
ìgbà tó sì sáàpìsì gàdà kò sí ìlú kan àbí méjì tí ọwọ́jà Ifá ògé Ọ̀rúnmìlà jẹ́ tí ọwọ́jà Ifá rẹ̀ tí ọwọ́jà rẹ̀ dé gbogbo àárín gbogbo ilẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ni ìdí tó fi jẹ́ wípé Ifá ní tẹ ìlú nù. Ṣàṣà nílùú nílẹ̀ Yorùbá tí ẹ̀ ní rí odù Ifá tó tẹ̀. Ọ̀rúnmìlà ọwọ́jà rẹ̀ ìlú débẹ̀. Àṣàyé sọ̀rọ̀ ìbínú ni òpìtàn fẹ̀. Ọ̀rúnmìlà káyé lè dá iná ní ó dúró fún lórí gbé Ọ̀rúnmìlà gbogbo lò irú Òṣogbo nísìn ìdínlẹ̀kẹ́ ní ọ̀sẹ̀ méjì ló tẹ Ìbàdàn bẹ́ẹ̀ lọ. Ọ̀rúnmìlà ó jẹ́ àṣàyé sọ̀rọ̀ ìbínú, ó jẹ́ òpìtàn fẹ̀ ọ̀kínkín tí méjì rí fún òṣèṣe àṣẹ̀bí ẹ̀gà ojú òsì jẹ́ òjíṣẹ́ Olódùmarè. Níbi tí àtúnṣe ń sọ̀rọ̀ Ọ̀rúnmìlà ní ilẹ̀ Yorùbá, pàápàá jùlọ àṣà àti ìṣe wa, Ọ̀rúnmìlà jẹ́ òjíṣẹ́ Olódùmarè tó jẹ́ ká máa mọ ìgbésí ayé àti ìrìn àjò oníkálùkù. Ìgbà tí akúnlẹ̀, wọ́n ní akúnlẹ̀ àyànpín o, adélé ayé tán ìlójú ń kán wa. Ọ̀rúnmìlà jẹ́ òjíṣẹ́ Olódùmarè tó jẹ́ wípé ìgbà tí kálukú ń yan ìpín, tí kálukú ń yan pé báyìí ìlòyìn àlàyé o, ẹni tó yan ọmọ mẹ́ta, ẹni tó yan ọmọ mẹ́rin, ẹni tó yan ọmọ márùn-ún, bámbámbámbámbám bí kálukú ṣe yàn pé kò sí ẹ̀dá alààyè kankan pé Ọ̀rúnmìlà nìkan ní bẹ́ẹ̀ náà fi ń pè ní ẹlẹ́rìí ìpín. Olóṣèlú rẹ̀ ìgbà tí wọ́n ń yan Ọ̀rúnmìlà tí kálukú yàn pé èmi odò kan wá ó jẹ́ odò láàrin ayé àti ọ̀run. Téèyàn bá ti yàn pín tán lọ́dọ̀ Àjàlá náà, tẹ́ bá ń bọ̀ wáyé ẹ kọjá odò ara níyè ni. Tí odò tí ó wá láì yàn yè, èèyàn gbogbo pé téèyàn yàn gbogbo bí a ṣe jẹ́ nǹkan kan Ọ̀rúnmìlà ní èèyàn ò ní rántí mọ́ ara níyè ni. Ilé fi ló bí ìtẹ́ à ń pè ní akọ̀ṣẹ̀jáyé. Ìgbà tí Ọ̀rúnmìlà tí ọmọ náà bá délé ayé, àwọn òbí ẹbí ará ìyá bàbá wọ́n wá mú wọ́n tọ̀ àwọn babaláwo lọ pé a ti bímọ o, a ti bímọ, ọmọ tá a bí yìí o yóò yògbó yóò jàtọ̀. Ọ̀rúnmìlà tó jẹ́ ẹlẹ́rìí ìpín nígbà tí ọmọ ń yan ìpín, Ọ̀rúnmìlà ni wọ́n wá tọ̀ lọ. Àṣàyé sọ̀rọ̀ ìbínú amẹ̀yìn ọ̀rọ̀ òdùdù tí dolílù mílì wọ́n bá ṣe fọ́ àtọ́bájayé wọ́n jẹ àdúgbò. Ọ̀rúnmìlà ni wọ́n wá tọ̀ lọ ní wọ́n fi dá àkọ̀ṣẹ̀jáyé ọmọ. Àkọ̀ṣẹ̀jáyé tí wọ́n bá dájọ́ kìíní àná, owó òbí ni ó wà ó wípé ọmọ tá a bí yìí o báyìí bí ó ṣe lùgbèsè ayé rẹ̀ ní. Ìpín tó yàn Ọ̀rúnmìlà ni ó sọ fáwọn òbí rẹ̀, ìní ó tu ní fi ń pè ní àmẹ̀yìn ọ̀rọ̀. Ọ̀rúnmìlà ní ara àwọn nǹkan tí Ọ̀rúnmìlà jẹ́ níbi sí gbogbo àwa tá a jẹ́ àwọn èèyàn rẹ̀ tá a jẹ́ olùsìn Ifá. Bẹ́ẹ̀ ni Ọ̀rúnmìlà ṣe yìí gẹ́gẹ́ bí ó ṣe jẹ́ olùtọ́sọ́nà ni o, olùtọ́sọ́nà ni Ọ̀rúnmìlà fún gbogbo àwa tí a jẹ́ olùsìn àtẹnubá nígbàgbọ́ nù rẹ̀. Tífá bá ní bẹ́ẹ̀ ni tífá ní bá ní bẹ́ẹ̀ kọ́ kéèyàn má dẹ́jà rẹ̀. Ọ̀rúnmìlà ní tọ́ wa sí ọ̀nà ní ipasẹ̀ tí ọ̀nà ti gbà wọ́n. Ifá ní níbi tí tábàtì tó ń sọ̀rọ̀ nípa ti Ọ̀rúnmìlà, bàbá jẹ́ ẹni tó mọ tábàlẹ́yà kólé ayé já, Ọ̀rúnmìlà ló kólé ayé já. Òjíṣẹ́ Olódùmarè ni, ẹ̀bùn tó Olódùmarè fún ni. Bára mi àkéèlọ́gbọ́n gbogbo nǹkan tí Ọ̀rúnmìlà bá sọ ní tí Ifá bá wí kẹ́ni mọ́ yìí o, ohun ìdúfọ́lẹ̀ àgbọ́dọ̀ yí padà. Ọ̀rúnmìlà sì jẹ́ olókólé ayé já. Kéèyàn tó kí pàápàá jùlọ àwọn tá a jẹ́ babaláwo, bí kí èèyàn tó dé ọ̀dọ̀ babaláwo pé nǹkan báyìí ló ń bá wá, Ọ̀rúnmìlà ti rí.
ló fi dàbí pé tí wọ́n ní àkìbò òpó pé ẹ̀rín babaláwo kí fá ó jáfá ó ṣe in tí Ifá ń sọ ń bẹ̀ in tó jẹ mọ́ inú wípé ọ̀rọ̀ tí Ifá ti rí in ló gbìn sí babaláwo nínú ìlòdù tó yọ jáde. So bí ọ̀rọ̀ Ọ̀rúnmìlà bí ó ṣe jẹ́ nù, Ọ̀rúnmìlà yóò gbè wá ọ, Ifá yóò tún tàwa ṣe. Ọ̀rúnmìlà bára mi ẹlẹ́sìn ọyán àdágbọ̀ odò ọ̀kìkìtì mẹ́yìn rin fan ọ̀sẹ̀sẹ̀ àṣẹ̀bí ẹ̀gà aṣayé sọ̀rọ̀ bí ní òpìtà fẹ́ òdùdù sí dolí ilé mèrè kó mọ̀ bá sí fọ́ atóbájayé mọ̀ jayé àdúgbò asánkẹ́lẹ̀ kúlà gbogbo ọ̀pọ̀ igi ràdà ọmọ onírẹ ọmọ onírẹ ọmọ kìrìkì já nírẹ ọmọ sáká bí àpọ́n ọmọ ìkànnà ọwọ́ ẹkùn kì í jẹ́ kí ó lè ọ̀rá débi torí bí abẹ́ni sí ará àdó ìwé arókìtì ẹ̀fọn aláàlágbẹ̀dú aláàmọ̀ràn bí ojúmọ́lé gbé mọ́ wáyé kò gbé ní ti kò lá ní ti ọ̀kẹ́kẹ́ sí mẹ́yìn ẹ̀rín fún ọ̀sẹ̀sẹ̀ àṣẹ̀bí ẹ̀gà Ọ̀rúnmìlà bára mi ẹlẹ́sìn ọyán yóò gbè wá ọ. Àdúrà wọ́ gbà ìrìwọ́ tọrùn àdáwọ́lé gbogbo wa pátá ni ó yọ síre. Gbogbo nǹkan tí kálukú bá dáwọ́lé Ọ̀rúnmìlà tá à ń sìn Ọ̀rúnmìlà kò ní padà lẹ́yìn wa. Ifá ọmọ ẹni Olódùmarè kò ní padà lẹ́yìn wa. Àní sísọ àní sídá àní sí iṣẹ́ tẹ́lẹ̀dùnmí bá ti parí tán ẹni wọ́n mọ̀ pé ó déwájú wa ẹ̀làbọ́rú ẹ̀làbọ́yè ẹ̀làbọ́sí.